Adohia, Wabedene, Adohia, Wabedene, Waboya, Wabava, Wabuta, don't devil, the year. If you were here, when you know Wabo, one Rishi, Wabisi, who you salute already master at the nair. Ukiogban ibe yena. Ukiogban na la na uki mi ukpo. Uki no ge uki ukpo na. Ma we pon salubo ye den na uki na la na. O yogo salubo we di da gbe ma be so ma we pon won. Ukpo di ye ukpo were salubo anya de. Ma gogo do wa ya ma wa ya di ro wa ke wo de do wa ya ma de gbe ran wa ya e mo ke wa me. E ya ma o wa ma o de ma. Jotu wa ya o manebere si ma we jotu wa ni ro wa wa we se wa na were o na de wo do ni wa ni re wa ya wa bi tuta o ni wa yin se tuta wa ai mi okun na ti e wo gbagbe o na ka mi are ogogbon ahia be we na uga ahia we na le ya bi do de ba ma we o no make na awo oredo eri ono etiban magbawu wa ya fe do yere wa aha we so ore ba ge Humphrey Blosa ile o no ga dra mato ile o no ge no magir ile o no man abuso won we se ile o no Richard Osunde ko egbe me ile o no Sagedu wa yo salobo wa te bo ba gbe o ma ya gba o ga ma o na o ga ri fun jo so ana ya sun o Penyira kibogo mo usadori odon wa no nyala usadobwa uwesi edele lori edema na ori dagbe ma odu so uki ogbon ebe no uyo we uki no keke upo na uyo we uki ebi po ege no uyo we uki awu ma be su fo won o ori ma la po ogbon saloba no wodua wonya de wonya ge wonya tin wonya o toki bukun wa ga adala wa ga pon wa ga ro de de ya se de eli Jesu Kristi no nyama fi agbeni ma we na o ge won yan ge ma ni ma la wo wo ra ni wa do wo eli Jesu Kristi ma na no o is o ya de ba wen bi se yo is ni wa ni ro wa ari hin o re ba o we se o ti an ke ba gbe owo ni ara de o ma do koko bo o ge do dan o ge do na o ge do no o erin ma we na lu gan na o kede ya de
any magmekade ade. And I will like Ukiogmona, my Zagua, I will know over here. No me can add here. Then the wire of Pokpa. Rudolly ma, the Guagua, ma will know where the red and no making them out here. Not yet, you know, you are Mobama. Why are double Mau now? Itendo, I gbanfo. Wagman, itendo, now for Itendo no. My tag again. I tag again where you gbanfo. At so by a bear, Itendo. I gbanfo. I wouldn't wear gbanfo. No make it I do Itendo. Do guac big tendo. Oko? What ya? Or the ego, Macabe, where you? That's all I go to buy with that. You, my own, my get tongue big. I was that. You tend to work manful. You tend to not work manful. There, so boy, boo. What you will do? What you will do? Where my agman? An agman. And I saw Umuhe, and I saw I. And I went, wow. Okay, kid, on raw. When I do young white, and I mark Belladia. Wait, do me, Umuhe, I am my hand. Wait, bon. Oko, Wago. I saw by your bird. Do. Who go, Kabak Photo? Wa. Asie iriwa. Wa. Asie iriwa. Ogirema. Wa. Whatever. Nenemi. Asie iriwa. Woiki na nasi iriwa. Oko. Nenemi asie iriwa. Itendo no. Eroge dono. Nenemi asiriwa. Oko? Hell. I don't know. Hell. Nenemi asiriwa. Anyone know why ya da wa joda yo yaba. Oka o goyo oka o goye ba, oka o goye ha, oka o goye na, oka o goye sa. Na yo. Goy aha. Ba isi wa. Bo oki na siri wa. Goy. Go. I cannot hear your tongue. Or tongue. Then I mean that's you won't, and that's you what. You. Okay. Neck pen. I see you. Oko. Come here. Oh, yaba. Is that why? Oh, yeah. Neck pen. I see you. I mean, after neck pen. I see you. I bay. Ukove. Neck pen. See you. I got. Oh, we kere. I see you. Wow, fat mona. A fee. Kere. Ah, yeah. Kere. I see a cuckoo. Huh? I bay. Meow. Oh, Sunday. Oh, bad. Huh? Abusama. Bad. Oko, Andra Mazo, bay. Hey, Blusa. Away, kere, who are not toy. Why, kira, you were. Over neck, to tie. No, such a luwa, bay. If you do young, you tend to know if we hear it, what if you do. Oh, Yama. Neck, you are. I will have you. Oh, then how?
Always then you go. Oko. Hey, yo. Wa. I Hiare. Wa. I Hiare. Ogire ma. Dem no we I Hiare. Edo ayagbon o, edo wo na ayagbon. Wa. I Hiare. Huh? It dono. Ere dono. Yo. Nenemi. I can't read. Bogireba. Bogireba nana can't read. I can't read. Oko. Wabureo. Oko. Iten dono. Ere dono. Anyone erowa. Waga Why tell ba ke we I can't read. What's yo? On the coin. Iten dono. Nenemi. I can read. Oko. Okay, go ye wo. Hey. Ya manyimi o, abaye mi no nyimi o. Go ye va. Let them o. I can read. Go ye va, eva. Go ye ha. Hey, go ye na. Hey. Nenemi. Wa. I can read. Go ye then go ye say ho. Go ye say hey. Go ye ha. Okay o. Go. Going, go. Itendo, wagemia do. Nemi. Go. Ede na de ode. I can read. Ede na de ode. I can read. Ede na de ode. I can read. Ujama. Ìrìnà yà kàwé ẹ̀ẹ́dẹ̀ náà sún ẹ̀mí ẹ̀ẹ́dẹ̀ yàwó àwẹ̀ fo ẹ̀ẹ́dẹ̀ náà sún ẹ̀ ní ekele àtẹ̀tí ìwọ̀ ẹ̀ẹ́dẹ̀ yẹ̀ gbà wẹ̀ dúró wẹ̀ àwẹ̀ bẹ̀ sún eke náà wẹ̀ ẹsẹ̀ nù dẹ̀ ẹ̀dọ̀ pàgbé àgbàlẹ̀ fẹ́ o àgbàlẹ̀ èmi kéwì nù ẹ̀ẹ́dẹ̀ náà sún ẹ̀ẹ́dẹ̀ yẹ̀ wà fo àkó yè báyé ọ̀nà ọ̀dọ̀ fo ọ̀nà ẹ̀dọ̀ tiẹ̀ ẹ̀ẹ́dẹ̀ náà dò dẹ̀ àìgbẹ́ Constant Abusova ẹ̀ẹ́dẹ̀ náà dò dẹ̀ ògbẹ́ iye Constance ọ̀pá wa gbẹ àpò bọ́ọ̀lù Constant Abusova wọ́n máa wá gbọ́n Abusova òwe ṣe o máa ń yẹ̀kẹ̀ ẹ̀ẹ́dẹ̀ náà dò dẹ̀ àṣeyàn rẹ̀ ọ̀rẹ́ ẹ̀dẹ̀ o ẹ̀dọ́ náà ìtẹ́ndọ̀ wà nù. Wá. Man. Nenemi. Man. Nenemi. Man. Eni no. Eni no. Gisokpa we aro na ati Owe nenemi man omani. Nenemi man okome. Don't know.
I don't know. Bayaka. Where I actually hear my be. Doubt somebody again, you know, ya mama. Here, mamma. And Omega, no, ya mama. Yo. Equity. Equity. They gave me master the day if you know equity. And level. Tunda. I get all the salary you know yagba. Uko. Nenemi. Ma. Uko. Yan yaboy. Edo. Osundebo. Atiosabo. Abunsoba. Uko. But see that about you. What the coin? Inoma. What the coin? And I'm not what the coin. The name, my, Oghe don't know. You tell to anyone know what? Why, Hahenia? Cool? My, they will not my, do what my I Taragua. Mamma no, I got Taragua. If you do, I am Yamia do, I am a do. Didn't me, my, okay, go your wo, go your va, go your ha, go your na, go your sa, go, ho, go. Ota, my, Ota, my, a daughter, Ota, my, Oghe na, Yama, Obi Marad Bio, is Ota, my, if no soon we do Akana. One, if you marry the day Fiona, on your Ota, my, the doya anywhere, when it born and do ya. I don't know worry. Oko, come here, yeah. Oh, wa. Eilele unu agbon. Wa. Eilele unu agbon. Yeah. They no kinele unu agbon. Oko ben. Lankata ban abutowan. Ute ugmen unwangwe. Unwangwe. O ma gbe. Gbọ́n ìyá ẹ̀rù náà gbọ́n má rere gbọ́n o wà á rere gbọ́n o wà á rere gbọ́n wọ́n ṣètò sídi àwọn ọ̀pẹ́ ẹ̀wọ̀ pẹ̀wò dẹ̀ wá ẹ̀yin lè lè ònú àgbọ̀n òkó lè rìn náà lè lò fún àgbọ̀n. Wá ẹ̀yin lè lè ònú àgbọ̀n wọ̀táfò gbọ́nfò ọ̀kẹ́ o góyè owó hehe góyè bá hehe góyè ha oho góyè náà ẹ̀hẹ́ góyè sẹ́ ẹ̀hẹ́ he góyè ha góyè o gọ́ọ̀ ìtẹ́ndò nọ góyè. Ènàgánì àgbọ̀n ẹ lè lónú àgbọ̀n ẹ̀wọ̀n bá èrè ọ̀rẹ́ dùnú ènàgánì àgbọ̀n
ele lo nu agbon e ma so we he ni e no ganyi a tu bi no ganyi agbon aya ka aigbe ichado sunde no ganyi agbon ogbe ha o tunde ko yo e ti o sa okay ọmọ nọra yàgbọn okay wọn tó bá ń gbọ́ àgbọn kẹkọọ wọn ọgbẹ ètò ìsàgbẹ ọgbẹ ọsàgẹdùwà ọmọ nọra yàgbọn ọgbẹ ìsókùn mágbẹ̀nsẹ̀ òsókùn gbẹ ìgbìlósà ọmọ nọra yàgbọn ọgbẹ ugebe na agbọn hẹ o mmeke na ahọ o ndọma gift nọra yàgbọn ọgbẹ abusọwa nọra yàgbọn ọgbẹ. Ya wa so man gbon se su pe àwọn we dere no ganyi agbon o wan ko wọn e bon o pa o e mo pa e ti pa o no ganyi agbon o ni o wan ko wọn wa ya ka we wa ri agbon no mo yo wo na gbon ta we a lele ni o ma de bonto ni o ma yiza sagbada mo yo wo no anya agbon we a ro ni owó ìlú àwọ ìyẹn tó wà ọ̀hún wà á máa àpòbọ́ ní àyà bóyá máa ọbẹ̀ èdè o ọ̀nà àbẹ̀kì náà kàtà bá ń sọpá òwú gánà ẹ wà á pàfọ́ wà Eida ịhọ ahịa ame na òkè ọya wa Eida ịhọ ahịa ame na òkè ọya okome wọn ni akin na ịda ịhọ ahịa ame n'òkè ọya ooo I don't know I don't know. Wa. Eida ịhọ ahịa ame na òkè ọya. Eida ịhọ ahịa ame na òkè ọya. Wa. Demi no hire ba demi dota yiba. Okome wa Eida ịhọ ahịa ame na òkè ọya ọkịa goyi wo goyi ba goyi ha goyi ne goyi ise goyi ọ̀nà wẹ́yẹ na kàtàbọ̀n tó pa ọdúnrún àẹ́dọ̀wé tààlà ẹ̀dọ́ta ìtẹ́ dònù. Ìnọ̀ra yè ugbo Eida ịhọ ahịa ame n'òkè ọya ere wà nù. Ìnọ̀ra yè ugbo Eida ịhọ ahịa ame n'òkè ọya láyà ká ẹ̀gẹ̀nẹ̀dẹ̀ ugbo ẹ̀yìn mànẹ̀dùgbé nàyàrí ìbàyè n'ẹ̀gbẹ́ awìkìnbẹ́kì na gbọ̀n wíìdù adẹ́yìn ẹ̀mí ẹ̀dọ́ ọ̀ gbogbo na mìíràn na kíni mà wíì na ìtẹ̀ Nàìjíríà na kiri agbẹ́dàbà ẹ̀dọ́ gbogbo ìbà ayíyàfẹ́ ọkà náà ọ̀gẹ̀dẹ̀ náà ẹ̀yàn náà òkì náà ẹ̀hìn náà ẹ̀dọ́ gbogbo àrọ̀ yà àkàn wẹ̀yà ni gbọ́ wẹ̀dì àgbẹ̀. Wàwálà òdúgbò wẹ́dà ẹ̀kọ́ kí á sì wé ṣùgbọ́n yeye ányá wọn pa wà ọwọ́ wà tìrẹ ọwọ́ àti ọ̀pọ̀n òdẹ ọwọ́ àti ìyá o
Yao. Yao. Edagbedagbe ayan ni. Edagbedagbe ayan ni ya oya tu. Do not tie where. No ha ba to yao. Where ye. O yao we ya ka. Ho, o yao. Ye. O yama. O ri apia for o ri wa. O ri. Unda wa dai hanya ve ni no kyoya. O mugbo, oyugbo. Mundo ni edo na we eno ra yugbo. Da eho ahia we no kyoya. Uwa akwa adugbo eze ye na ahia meta. Hey! Ai gbe. Andra mato. O ma no ra nyagbon. Da ahia we no kyoya. E ma tawe no wa we tawe ri o. Sukma ogugbo na wa mbo ahia we no kyoya ahia we. Andra mato. Etusa. No ga jangbon the same thing. Wa no ga jangbon, no ga yugbo, no amungbo. Da aya no kyoya. Eno ma gift. No ga jangbon the same thing. Ogugbo na waki, oge degbe. Aya no kyoya ni odugbo na tu. No free gbinosa. No ga mo agbon. Okay, ya be na kataban ya we no. Abutowa. Omo no ga yin agbon. Okay, opopo wa ya wata. Aweta radio ya as the time radio. Man no ga mugbo. Da ha yan no ke ya. Aya me no ke ya. Odugbo na tu. Odugbo na tu. Adega ya. Iten do no. Opopo na do. Opopo na do. Segway. Vai cão. Gege. Como? Agora Wa. Wele. Arefe. Wa. Wele. Arefe. Itendo no. Wiki wa. We na arefe. Hera ben. O come itendo no. Debe. Ba bien. Ana ri so wi odokun wa. We na arefe. Borki no we na arefe. Ameno rono ovenonyu gbe no ehun ani aso no ukomen enemi we na refi ya so ya pe won regene de o oye be otere o ise tre polede o ya si won ewe na refi o ewe na refi okay o goye wo goye va goye ha goye ne ewe na refi boki na we na refi goye se goye ha goye ho goye go boki na we na refi ere reduno okay goye na gudia na gudia ore mama alagbon iban gbogbo na gudia ewe na refi ha na gudia ewe na refi ayo ni kai
o no yogo ande o mani ni yogo ande o boy ehi owe o mani why no ni egudi ani ewe no mani afe okeke are o fa kwa no pa on pa we ogo ande are o ya fe gbon ebi ke no mu awda o sa ba pase yo no yo fe ehi ogo mani egudi ani ese ti degbe oduma wa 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 de ogo ande o ni we ma ye na budia ewe na gafe aigbe na igwe richard sunde na gudia ogbe no man gift na gudia ogbe ye na gudia no ai ba sajuduwa na gudia ogbe ignosa o ma na gudia ogbe ye na gudia no etiosa ye na gudia ogbe wa gbeso etiosa abusoma ye na gudia ye no ogbe ye na gudia ewe na refe wa agbon so ye na gudia ere agbendo I want to be have new apobo ni yedo ogbegbe pa ona yedo de water na you kiki wo ge na o he wa ọ̀nà lè rí ẹgbẹ́ kú wà rẹ o. wá ara ayé ò wá wá ara ayé ò wá wọ̀rílé wa wọ́n ní kí ní ara ayé ò wá ààrẹ mọ́tò ara ayé ò wá ààrẹ kẹ̀kẹ́ iná ààrẹ kó fún ọ nínú ara ayé ò wá wọ́n ní kí ní ayé ò wá ìtẹ́ndọ̀nà gẹ́gẹ́ ọ̀kẹ́ ògóyè wo ọ̀kẹ́ ògóyè bá ọ̀kẹ́ ògóyè ha ara ayé ò wá bọ́kì na ara ayé ò wá màkà rìtà òdí ẹ̀ pé hàn ọgbìnà òkú ẹ̀ òkúta Yesu kú ara ayé wá òkúta dúró kì í ṣe anyone who wa ni yo baro ara ye o wa ara ye o wa wo dan ki okay o goye wo goye ba goye ha okay o goye na goye sa goye go upo na hiusi ukpo n'ahịa usi agagha dị ụwa ichedomo edota ukpo n'ahịa usi agagha dị ụwa layonika ukpo n'ahịa usi ọdún ukpo náà ẹ̀wọ̀n máa ní do aláwẹ̀ gógó ọdún yìí sí ẹ̀wọ̀n yàdọ̀ ahẹ́ wọ́n ní do yìí sí òpó náà yìí sí ni àwọn náà tẹ́ máa gbọ́n náà òpó ni wọ́n wà kékeré náà wà ayé wà àwọn ayé náà yìí sí ni ìbáni àwọn ẹsẹ̀ náà wẹ̀ gbẹ̀gbẹ̀ lókè òbí ògbó àgbọ̀n tó máa ń dé fíọ́ kékeré àwọn èdè àgọ́ òpó náà yìí sí ara ayé wà. Yo! Aigbe. Efewedo abokian o. Aigbe abusoma. Eke na lare ara yiwa eke na lare. Upo na yin si.
Rajo. Itendo no. Kubo na do. Owe gbegbe. Kona redo. Itendo em awo ma ya akin abagbon. Ma pop ma new born do. Are mo redo fo awo. Wa ya fe wa be wa o. Etu ni magba o wa be wa o. Ni wa ni ro wa wa e ran ade wa na wa wese. Wa di pe bono ke yo no make na won yen. Ege wa do mu wa to redo sabadon fian gbe no wa ato wa ape. Etu ni magba o wa be wa o. Wa re wo se wa do de ba mewe. Abuso ran o re ba. Efe we do o re ba. Ti o sa o re ba. Igbino sa o re ba. Sagedu wa o re ba. Enu magi tu re ba. Osunde o re ba. Ko river the my show Andrew Amato river Abusowa river Igbunosa river Sagidu river Wayafe Warama Wawese Wagesi or now no wa eri wa se if you now walking about Edo wa had ba okuto Edo ya fe wa ba okuto if you now walking about Edo wa ba okuto I get remu mami ma Edo wa gere mu mami ma oto kutonu ro edo kutonu ri igwe ya fe o edo wa gere mu mami ma otedo eriye tase o ya o oba ewa ino redo wa ito pe kete eriye ga ma o ga ma o yo pe on dugi oba yilo boy fo se oba yilo boy wi o se oba ato pe ise yakwe o ye galun saloba agu saloba na eriye na ne Nigeria eriye na arabo da saloba emi no saloba seti you no mi ma fa that do we gbe ai kran geku ai ju pon gba ai ju ku gbagba na ya kon redo are geredo wi ai jagbon bi oredo wo di eke ibi edo ya fe ibi edo ipe edo ku wa pagbe wa mu pe aya si yo segedo ogare ganyo imara si yo tera mo oba to pe ise o baba do wa wi yedo wa wetin yado o gbe yado idanu wa o so agba de ba wa afian gbo aya fe eni Jesu Christ ise baba